Islam fẹ́ ká dá ìwọ̀ padà. Islam fẹ́ ká dá ìwọ̀, ó fẹ́ já dá padà. Ìwọ̀ ni àwọn àfáà kan lè dá padà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan. Ìwọ̀ ni àwọn àfáà kan lọ dá padà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan jò ní. Àmọ́ gbà tẹ́rí rẹ̀ ti dàrú. Àwọn gbà tó ti yá wèrè, tẹ́rí rẹ̀ ti dàrú. Ó ní àwọn àfáà wa ganu sílé. Àwọn àfáà wa ganu sílé òun. Ilé wo ni wèrè kọ́? Ilé wo lọ kọ́? Owó wo lè lérí ibú ní? Owó wo lè lérí ibú ní? Ìwọ alágbe. Ìwọ alágbe, ìwọ mòsì. Kágbe wá gbé ọ̀tún. Kágbe wá gbé ọ̀tún bùn ọ ní owó. Ó ní àwọn àfáà wa ganu sílé. Wọ́n wá ganu sóhun wọ́n tó ti yá wèrè. Àwọn àfáà tí wọ́n wá pé ìwọ̀ Islam. Wọ́n wá pé ìwọ̀ Islam. Tí wọ́n bá tiẹ̀ ti yẹ ẹlẹ́bọ. Tí wọ́n bá ti yẹ ẹlẹ́bọ. Ṣebí ìyá rẹ̀ ọ̀sẹ̀ bọ. Ṣebí ìyá rẹ̀ ọ̀sẹ̀ bọ. Alásàlátù. Alásàlátù ni. Wọ́n wá fún níwọ̀ náà. Ìyá rẹ̀ ni wọ́n wá fún ìwọ̀. Ìyá rẹ̀ ni wọ́n wá fún níwọ̀. Wọ́n wá ń yanu gbàgà pé àwọn àfáà wa ganu sílé. Wọ́n wá yanu gbàgà, àwọn àfáà wa ganu sọ́dọ̀ rẹ̀. Ṣé irú àwọn bàbá yìí wọ́n lè sọ pé àwọn àfáà wa ganu sọ́dọ̀? Sọ́lé máa sọ pé àwọn àfáà. Ṣé wọ́n mọ gbogbo wa yìí? Ṣé wọ́n mọ gbogbo wa yìí? Wọ́n mọ wá ìwọ̀ Ìsìlámù la wá pé. Ayé Abubakar la wá dá ìwọ̀ rẹ̀ padà. Ayé Abubakar la wá dá ìwọ̀ rẹ̀ padà. Gbogbo iye wa tá wá bí wá dá ìwọ̀ Ìsìlámù padà. Gbogbo iye wa tá wá dá ìwọ̀ Ìsìlámù padà. Ọ̀dọ̀ àwọn tí wọ́n ti wá. Ọ̀dọ̀ àwọn tó ti wá. Àwọn èèyàn wọ̀ ẹ́ rí àwọn èèyàn tẹ́yìn náà ò rí wọn. Ẹ rí àwọn èèyàn tẹ́yìn náà ò rí rí. Láti jẹta. Tẹ́yìn máa wò ó pé Abubakar náà lọ́ fún àwọn eléyìí. Wàláì. Látẹ̀kọ́. Látẹ̀kọ́ àti gbogbo òlu. Allahu Akbar. Ìwọ gbogbo iye èèyàn. Bàbá ìmáàmù bẹ́ẹ̀ ni. Àjọ wà lóde kanjọ ní pẹ̀lú bàbá ìmáàmù Gàmbàrí tó yẹ pé òun ló ṣe rọ́ ìdù. Òun ló ṣe rọ́ ìdù. ń pa wá lẹ́rìn ń pa wá lẹ́rìn. à ń rẹ́rìn báyìí à ń fẹ́rí sọ́ra wa. à ń fẹ́rí sọ́ra wa nítorí kéè báyọ̀ nínú jẹ́. nígbà tó yá ìmáàmù wa dì mọ́. ìmáàmù wa dì mọ́. ọmọ tí mo bí lọ́mọ àtìgbà tó kú tán láìra ọlọ́run wa kápó dùn nínú. Insha Allah ọlọ́run ó dùn yín nú. ọlọ́run ó dùn yín nú. ṣe nǹkan bó ti wù ú láti ṣe. a ní kóòtù tá a pè é lẹ́jọ́ sí. àwọn ìjọba ayé. tá a bá ṣe nǹkan kan tí ó dùn mọ́ wa. a kóra wa jọ. a protest. a lè protest ní wọ́ọ́rọ́. a tún lè dá gbogbo ẹ̀rú. ó tilẹ̀ já sí pé bàbá dàrú àwa náà láfi rí kò. bó tilẹ̀ já sí pé bàbá dàrú àwa náà láfi rí kò. àmọ́ sáà rí pé a fi ẹ̀hónú wa hàn sí wọn. àmọ́ sáà rí pé a fi ẹ̀hónú wa a fi hàn. táwọn náà bá rò wò. táwọn náà bá wá rò wò. wọ́n lè yin ilẹ̀ díẹ̀. wọ́n lè yin ilẹ̀ díẹ̀. wọ́n fi tù wá lójú. ṣùgbọ́n ọba tó dá wa yìí. kò sírù tó lè ṣe fún wa. a lè fẹ̀hónú kankan hàn. kọjá ká tún sọ pé ó ṣeun. kọjá ká tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣeun. torí tá a bá sọ pé ó ṣeun. tá a bá sọ pé ó ṣeun. ó tún níbòmíì tó lè gbàyọ sí wa. ó tún níbòmíì tó lè gbàyọ sí wa. táwa náà máa wá dára wa lẹ́bi. táwa wá dára wa lẹ́bi. èyí tó ṣe fún wa níjó níyì. èyí tó ṣe fún wa níjó níyì. bàbá mọ̀ ní ká sọ pé ó ṣeun. bàbá mọ̀ ní ká sọ pé ó ṣeun. káwa sọ pé kọ́ ọmọ ṣerú ẹ̀ fún wa. káwa sọ pé kọ́ ọmọ ṣerú rẹ̀ fún wa mọ́. agídí tá a ṣe lójú tó gba bòmíì. agídí tá a ṣe lójú gba bòmíì tó lè yọ sí wa. àṣà ọlọ́run nu. àṣà ọlọ́run nu. lójú ọjà sí pé bó ti ká wa láà tó yìí. lójú ọjà sí pé bó ti ká wa láà tó yìí. ìtàtọ̀ wí fún náà ni pé ó ṣeun. ìtàtọ̀ wí fún náà ni pé ó ṣeun. àfàwà Abubakar ẹlẹ́rú. ibi tí ikú rẹ̀ bá lára àwọn èèyàn lágbára. ibi tí ikú rẹ̀ tó bá lára àwọn èèyàn ní agbára gan. kẹsẹ̀ pé ọ̀dọ́ ṣẹ̀ṣẹ̀ ń kú fa. kẹsẹ̀ pé ọ̀dọ́ ṣẹ̀ṣẹ̀ kú fa. àwọn tí wọn ò tún tó gan tó ń bẹ lọ́hùn. àwọn tí wọn ò tún tó wọ́n tó ń bẹ lọ́hùn. tí wọ́n kú. àmọ́ tí èyí ó báyàn ní ibi tó lágbára. àmọ́ tí èyí ó báyàn níbi tó lágbára púpọ̀. torí pé ọmọlúàbí. torí pé ọmọlúàbí èèyàn ni. bóyá
ọ̀sẹ̀ méjì àbí kọ́ mọ́ tó. ọ̀sẹ̀ méjì àbí kọ́ mọ́ tó. èmi wà nílé lọ́dọ̀ mi. bàbá wà nílé lọ́dọ̀ wọn. ó dà pálíjọ kan wà lọ́dọ̀ mi. wọ́n kàn rí wọn. wọ́n ní abẹ́ ẹlẹ́rú sẹ́wọ̀n ṣe máa kọjá lọ́dọ̀ mi. abẹ́ ẹlẹ́rú bó sì máa ń kọjá lọ́dọ̀ wọn ní. olóhùn ò tó bẹ́ẹ̀. àwọn ò tó bẹ́ẹ̀. òun lọ nísìnyí òun kàn rí pé ẹ wà ń ta. òun lọ nísìnyí òun rí pé bàbá wà ń ta. òun wá bẹ ẹni tí àwọn gbé yìí pé àwọn gbọ́dọ̀ kọjá káwọn mọ́ kí bàbá. àwọn wá bẹ ẹni táwọn gbé yìí àwọn wá bẹ pé àwọn ò gbọ́dọ̀ kọjá káwọn mọ́ kí bàbá. lóòótọ́ wọn ò rí àwọn. lóòótọ́ wọn ò rí àwọn. àmọ́ tó pa àwọn lé ní káwọn sálámà. àmọ́ tó pa àwọn lé ní káwọn sálámà sí bàbá. làwọn fi yàwọ́ nú ọgbà. làwọn fi yàwọ́ nú ọgbà. àbá tún sáwàdà. àwọn bàbá wa tún sáwàdà pẹ̀lú wọn. èmi máa ń bá a sáwàdà kútọ̀ ẹ ti lè jẹ gbogbo nǹkan. ẹ ti lè jẹ gbogbo nǹkan. òun náà bá ní àbáríkà yín náà ni. àbá tún sáwàdà bẹ́ẹ̀. àwọn bá tún bá wọn sáwàdà bẹ́ẹ̀. àfi pípè tí Alhaji Taiwo pè mí. àfi pípè tí Alhaji Taiwo pè bàbá. dáná pé báyìí ṣẹlẹ̀. báyìí ṣẹlẹ̀. èyí sì ń fọ́ bàbá. ìgbà pé wọn gbọ́ pé ọ̀dọ́ kan kú láyé. Ọlọ́run mọ́sà wọlá ayé dáadáa tó ní lọ́dọ̀ Ọlọ́run. kìí báyẹn nú jẹ́. yóò mọ dùn yẹn nú ni. kódà béèyàn bá ṣe tó dùn. bá ti bínú lẹ́ẹ̀kan náà. bá ti bínú lẹ́ẹ̀kan náà. bá ti lè ó ti tán náà nù. mòlúdì wa ní dùnta. àwọn lápè. bákan pé ni mo ń tọ́ ẹlẹ́rú ètí wàá darí ìjòkó lọ́dọ̀ ètí wàá darí ìjòkó lọ́dọ̀ wa. à ń pín ni. wọ́n tó wá pín ìkọ̀dọ̀ rẹ báyìí. wọ́n lọ́kàn lọ́dún yìí. bàtà parí mòlúdì. bí ọ̀sẹ̀ kan. ó tún wá wá. ó ní òun wá kí yín. òun wá kí yín ni. ó ní òun lòun mọ nǹkan tẹ́ ẹ ṣe fóun. òun lòun mọ nǹkan tẹ́ ẹ ṣe fóun pẹ̀lú pípè tẹ́ ẹ pè òun. àwọn ò tún gbọ́dọ̀ mọ́ wá kí yín. òun mọ tí òde yín lè bí fóun. òun mọ tí òde yín bí fóun tó lè bí fóun. yìí sì ti ń bí. wàlá òun tún wá dá yín kí lọ́tọ̀. ìlọ́lá. ọlọ́mọsà wọlé àwọn ẹni Ọlọ́run. tó lè bá. tá a gbàgbọ́ pé Ọlọ́run ó ti pín sáàrin àwọn ẹni. àwọn ẹni Ọlọ́run. àwọn ẹni Ọlọ́run yìí ni wọ́n gbà lálejò. torí kò tako sẹ́ wọn. iṣẹ́ wọn náà ní í ṣe. dákun Ọlọ́run. àbáwá àgbà Abubakar ẹlẹ́rú. mọ́sàbáwá gbà lẹ́rù rẹ̀. mọ́sàbáwá gbà lẹ́rù rẹ̀. bá wa ṣe alikiyama ní ìsinmi fún. àsìkò tó kù yìí. àsìkò tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. dákun Ọlọ́run. bá wa ṣe alikiyama bá wa ṣe nísinmi fún. ولو كنا إذا متنا تركنا لكان الموت راحة كل حي. لكان الموت راحة كل حي. ولكن إذا متنا بعثنا. ونسأل بعد ذا عن كل شيء. ولو كنا إذا متنا تركنا. tó bá ṣe pé bẹ́ẹ̀nìkan nínú wa bá kú bí àfa wa ẹlẹ́rú ti kú yìí tó bá yẹ pé Ọlọ́run ó fi wá lẹ̀. تركنا لكان الموت راحة كل حي. ìgbà náà ikú ọba jẹ́ sinmi fún gbogbo ayé. tó bá yẹ pé bàbá ti kú akú náà nù. àbá máa pe ọjọ́ kú ní ọjọ́ ìsinmi. ولكن إذا متنا بعثنا. àmọ́ kò rí bẹ́ẹ̀. ولكن إذا متنا بعثنا.
àwọn bàbá kú tán bọ̀ ìsìnà bí wọ́n bá ti ń gbé wa sínú sàárè òun. بعثنا bẹ́ẹ̀ làwọn mọ̀láìkà ò tún gbé wa dìde pé yáyá ò tí sùn. ونسأل بعد ذا عن كل شيء. ìbéèrè ó wá bẹ̀rẹ̀ pé ó ṣe ṣe léyìí kí ló jẹ́ ó ṣe léyìí. بعد ذا عن كل شيء. kí ni lágbájá ṣe fún ọ tó fi palẹ́kún. بعد ذا عن كل شيء. kí lọ rẹ ni tí ń dunnú tó sọ ìdùnnú rẹ̀ dìbànújẹ́. ونسأل بعد ذا عن كل شيء. kí lọ sọ eléríire delérí búsí. ونسأل بعد ذا عن كل شيء. kí lọ tẹ ìràwọ̀ ọmọ ọlọ́mọ kí lọ tẹ ẹ máa yẹ sá. ونسأل بعد ذا عن كل شيء. ẹni tínú rẹ̀ ń dùn ẹni tínú rẹ̀ ń dùn ẹni tínú rẹ̀ ń dùn ó sì padà ọba ìdùnnú jẹ́ mọ́ ọ lọ́wọ́ kí ló ṣe bẹ́ẹ̀ sí. ونسأل بعد ذا عن كل شيء. ẹnìkan wá dàgbà kó gbòǹgbò débi kan wọ́n bí níbi. ẹnìkan ò dàgbà kó gbòǹgbò ká má bí níbèrè. àmẹ́ni ọba fi gbogbo ayé rẹ̀ sin lọ́hùn. àmẹ́ni tó bá fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi sin lóhùn yóò rè sí fọ̀. yóò resí fọ̀. abẹ́ lọ́hùn wa fi títóbi rẹ̀ bẹ́ẹ̀. abẹ́ ọlọ́run àfi títóbi rẹ̀ bẹ́ẹ̀. àbáwọ̀ Abubakar rẹ̀ àgbáwá Abubakar ẹlẹ́rú kò sinmi ń ṣiṣẹ́ ni. kò sinmi ń ṣiṣẹ́ ni. erisẹ́ ló kú sí. erisẹ́ ló kú sí. àmọ́ṣẹ́ tí ń ṣe iṣẹ́ rẹ̀ ni. àmọ́ iṣẹ́ tí ń ṣe iṣẹ́ rẹ̀ ni. iṣẹ́ ẹ̀sìn ni. iṣẹ́ ẹ̀sìn ni. ó tún wá rí ìwà tó dáa fi kún. ó tún wá ní ìwà tó dáa ó tún fi kún. Ọlọ́run ti fún un ní ìràwọ̀ àti òkìkí àtòkọ. Ọlọ́run ti fún un ní ìràwọ̀ àtòkìkí àtòkọ. tó ṣe pé bí kì í bá ṣe ìmọ̀nà Ọlọ́run ó yẹ kó ti rí gbogbo èèyàn fín. ó yẹ kó ti rí gbogbo èèyàn fín. kẹ́nìkan kan má jọ lójú. kẹ́nìkan kan má jọ lójúmọ́. nítorí ibi tí Ọlọ́run ti fà á sókè. torí ibi tí Ọlọ́run ti fà á sókè. síbẹ̀síbẹ̀ náà kì kì í wá ríra rẹ̀ ní nǹkan kan. í ríra rẹ̀ ní nǹkan kan. bí ṣe ń bẹ́lẹ̀ yìí sáwàdà. bí ti ń bẹ́lẹ̀ ìsáwàdà. yọmọ bẹ́lẹ̀ ìsáwàdà. yọmọ bẹ́lẹ̀ ìṣeré. kò gùgùlù ara rẹ̀. kò lera. kò lẹ́nu. kò ṣe bí ìgbà tó yẹ kó òun ti débì kan. kò ṣe bí kóòrùn ti débì kan tẹ́nìkan ò dérì. Ọlọ́run wọlé yìí náà. Ọlọ́run wọlé yìí náà. báwa ṣe ayé rẹ̀ ní àyè ìsinmi. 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 Abẹ́lọ́run Afọlájú tó dé. àfọlá Ọlọ́run àfi bẹ̀rẹ̀ Ọlọ́run. àwọn ẹni Ọlọ́run ni kí wọ́n gbàlejò. àwọn ẹni Ọlọ́run ni ká gbàlejò rẹ̀. àyè wọn ni kí wọ́n bá wa fi sí. àyè wọn ni ká bá wa fi sí. Ọlọ́run wọlé abẹ́. Ọlọ́run wọlé abẹ́. àwọn bàbá àwọn bàbá tí Ọlọ́run ṣẹ́kù. tí Ọlọ́run ṣẹ́kù. ìtọ́lọ́run fi kàn yìí. èyí tí Olúwa fi kàn yìí. àdánwò ni. àdánwò ni o. àwọn kì í ṣàdántán. àmọ́ kì í ṣe àdán tán. Ọlọ́run fi wo ìmánì yìí wò ni. Ọlọ́run fi wo ìmánì yín wò ni. abẹ̀yìn ló kọ Ọlọ́run. abẹ̀yìn ló kọ Ọlọ́run. ẹ má jẹ́ kí ìmánì náà bàjẹ́. ẹ má jẹ́ kí ìmánì náà bàjẹ́ o. àsìkò tí Abubakar bùnú. àkókò tábùbákàr tó bùnú. Allahu Akbar. ẹnìkan ipa ẹnìkan o. ẹnìkan pẹ́ nìkan. ẹnìkan ò sì tó bẹ́ẹ̀ kó lóun lòún pààyàn. ẹnìkan ò sì tó bẹ́ẹ̀ kó lóun lòún pààyàn. ẹni ọba tó bẹ́ẹ̀. ẹni tó bá tó bẹ́ẹ̀ kó jáde. kó jáde. ó ní èmi mọ pa èmi lágbájá. mọ pa lágbájá. bóun náà bá ní kú bóun jọ náà. náà òwò náà bá ní kúnjọ́ náà. So, Ọlọ́run ní ń pa kálukú. Ọlọ́run ní pa kó wá. ọba náà sì parí ètò. ọba náà parí ètò. òun púrúfù ara rẹ̀ òun púrúfù ara rẹ̀. pé èmi ní ń pààyàn. èmi ní ń pààyàn. tí mo bá sì pa ohun tí tó bá ń pa ohun tóun tán. ẹtún bá ń gbé ẹ wá. tó bá ń gbé ẹ̀fẹ́ mi mọ pa mi mo ní ẹ bá ń gbé nǹkan mi. Yóò dúró tì í. ọmọnìyàn tó bá tó bẹ́ẹ̀. ọmọnìyàn tó bá tó bẹ́ẹ̀. kó lóun lòún pààyàn kó wá dúró tì í pé tọ̀ mo ti pa ẹ sì gbé wá mo fún mi. ti pa ẹgbẹ́ wá fún mi mo fẹ́ jẹ. òun náà kúnjọ́ náà. Ọlọ́run nìkan náà ló tó bẹ́ẹ̀. Ọlọ́run nìkan náà ló tó bẹ́ẹ̀. èmi mọ pa. èmi mọ pa. ẹ sì bá ń gbé ẹ bá gbé nǹkan mi. ọba tí ó pa yóò tún wá dúró ti pé èmi mọ pa ẹ sì bá ń gbé. èmi mọ pa. ẹ bá gbé nǹkan mi. ẹ̀dá wo ló tó bẹ́ẹ̀. ẹ̀dá wo ló tó bẹ́ẹ̀. bó ṣe lè kọ́ ya wèrè bó ṣe lè kó ya wèrè tó. kó burú tó. kó ya wèrè tó. ẹ sọ pé kó tíráyì rẹ̀. ẹni kó tíráyì rẹ̀. kó sọ pé mo pa mọ̀ lágbájá. pa lágbájá. ẹ wá gbọ́dọ̀ sín. ẹ gbọ́dọ̀ sí. ẹ bá ń gbé. ẹ bá ń gbé.
bá ti pátó òun náà ti dojo. òun náà ti tún dojo. òun náà tún dojo. òun náà tún ní máa ń pa rẹ̀ o. máa ń pa rẹ̀ o. kò máa ń pẹ́ lóòótọ́. kò máa ń pẹ́ lóòótọ́. ó ṣe sábàbí erí. ó ṣe sábàbí erí ikú ni. ta ló tó bẹ́ẹ̀. ta ló tó bẹ́ẹ̀. àfọ̀bá tí ń ṣe òun náà. àfọ̀bá tí ń ṣe òun náà Allah. tó sì púrúfù ara rẹ̀ tóun náà lòun ṣe. tó sì púrúfù ara rẹ̀ ní pé èmi náà ní í ṣe. ó fi dán yín wò ni. ó fi dán yín wò ni o. ọlọ́run ò ní jẹ́ ẹ̀rá dẹ̀ tán. ọlọ́run ò ní jẹ́ ẹ̀rá dẹ̀ tán. bí inú wa ṣe bàjẹ́ fún ikú Abubakar yìí. bí inú wa ṣe bàjẹ́ fún ikú Abubakar yìí. ọlọ́run tó ní ìbànújẹ́ míì tó lè ṣe tó ju ikú lọ. ọlọ́run tó ní ìbànújẹ́ míì tó lè ṣe tó ju ikú lọ. bí Abubakar ti hàn nínú Islam. bó ṣe hàn nínú Islam tó. ó ti hàn níjà àfà. bó ṣe hàn níjà àfà. tó hàn níwà dáadáa. tó hàn níwà dáadáa. òun ò ṣe Islam mọ́ àpàdà sí ikú ni. yọba wa ló kọjá ni. ọwọ́ kulé rí ẹ̀. sẹ́rí ikú rẹ̀ yóò ní dùn wá mọ́. ikú rẹ̀ yóò ní dùn wá mọ́. fúnẹ́sì wo lọ́wọ́ kú sí. ibi ó kú sí yìí ẹkú èyí wù láàmú sun láàní sun. láàní sun tán láéláé. irú èwo alẹ́ lọ wá ṣe yìí. irú èwo ló ṣe yìí. èyí wù láàmú ro àti ẹ̀ ní ro. èyí wù láàmú ro àní ro ti kú mọ́. ló já mọ̀ pọ̀ àrá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. ló já mọ̀ pé àrá pọ̀ lọ́dọ̀ rẹ̀. èyí tó dá fún yín. èyí tó dá fún yín yìí. inú àwọn ara rẹ̀. inú àwọn ara rẹ̀ ni. ó tún wá lára rẹ̀ míì tó jẹ́ dùnú. ó tún wá ní ara rẹ̀ míì tó jẹ́ dùnú tí ó sì dá fún yín. Ọlọ́run bá wa dá fún yín. Olúwa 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 bá wa dá fún yín. Abẹ́ Ọlọ́run kó má bà ìmánì yín jẹ́. kó má bà ìmánì yín jẹ́. tó bá sí gàgà rẹ̀ tó fi hàn yín náà. tó bá sí gàgà rẹ̀ tó fi hàn yín náà. àmọ́ ńkọ́ Allahu Akbar Ọlọ́run o. Olúwa o. mọ́sà bá wa rọ́ gbogbo yín lójú. mọ́sà bá wa rọ́ gbogbo yín lójú. Ọlọ́run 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 bá wa rọ́ gbogbo yín lójú. gbogbo àwa olóríire. gbogbo àwọn iléríire. tí a wá ṣe ẹ̀tọ́ Islam. táwa ṣe ẹ̀tọ́ Islam. ẹ̀tọ́ Islam ni kí a wá kíra wa. ẹ̀tọ́ Islam ni ká wá kíra wa. àwọn bàbá wa yìí ní ìsẹ̀mọ̀ ọ̀bẹ̀ni. àwọn bàbá wa yìí wọ́n máa fà wá. àwọn náà mọ̀ wọ́n. àmọ́ ẹ̀yin gbọ́dọ̀ sọ pé ṣé bá Abubakar tí mo ti mọ̀ náà ló kúkú lọ òun. òun ló kúkú lọ òun. fọ́nà bí ìrẹ́ nìkan kan tí ó dá mi mọ̀. fọ́nà bí wọn ọ̀rẹ́ nìkan kan tí ó dá wọn mọ̀. Islam fẹ́ ká dá ìwọ̀ padà. Islam fẹ́ ká dá ìwọ̀ ó fẹ́ já dá padà. ìwọ̀ ni àwọn àfáà kan lè dá padà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan. ìwọ̀ ni àwọn àfáà kan lọ dá padà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan jò níyì. àmọ́gbà tẹ́rì rẹ ti dàrú. àmọ́gbà tó ti yá wèrè tẹ́rì rẹ ti dàrú. ó ní àwọn àfáà wa ganu sílé. àwọn àfáà wa ganu sílé òun. ilé wo ni wèrè kọ́. ilé wo lọ kọ́. owó wo lè lérí ibú ní. owó wo lè lérí ibú ní. ìwọ alágbe. ìwọ alágbe ìwọ mọ̀ sí. kágbe wá gbé ọ̀tún kágbe wá gbé ọ̀tún bùn ọ ní owó. ó ní àwọn àfáà wa ganu sílé. wọ́n wá ganu sóhun wọ́n tó ti yá wèrè. àwọn àfáà tí wọ́n wá pé ìwọ̀ Islam. wọ́n wá pé ìwọ̀ Islam. tí wọ́n bá tiẹ̀ ti yẹ ẹlẹ́bọ. tí wọ́n bá ti yẹ ẹlẹ́bọ. ṣebí ìyá rẹ̀ ọ̀sẹ̀ bọ. ṣebí ìyá rẹ̀ ọ̀sẹ̀ bọ. alásàlátù. alásàlátù ni. wọ́n wá fún níwọ̀ náà. ìyá rẹ̀ ni wọ́n wá fún níwọ̀. ìyá rẹ̀ ni wọ́n wá fún níwọ̀. wọ́n wá ń yanu gbàgà pé àwọn àfáà wa ganu sílé. wọ́n wá yanu gbàgà àwọn àfáà wa ganu sọ́dọ̀ rẹ̀. ṣé irú àwọn bàbá yìí wọ́n lè máa ṣé wọ́n lè sọ pé àwọn àfáà wa ganu sọ́dọ̀. sọ́dọ̀ máa sọ pé àwọn. ṣé wọ́n mọ gbogbo wa yìí. ṣé wọ́n mọ gbogbo wa yìí. wọ́n mọ wá ìwọ̀ Islam la wá pé. ayé Abubakar la wá dá ìwọ̀ rẹ̀ padà. ayé Abubakar la wá dá ìwọ̀ rẹ̀ padà. gbogbo iye wa tá a wá bí wá dá ìwọ̀ Islam padà. gbogbo iye wa tá a wá dá ìwọ̀ Islam padà. ọ̀dọ̀ àwọn tí wọ́n ti wá. ọ̀dọ̀ àwọn tó ti wá. àwọn èèyàn wọ̀ ẹ́ rí àwọn èèyàn tẹ́yìn náà ò rí wọn. ẹ rí àwọn èèyàn tẹ́yìn náà ò rí rí. láti jẹ ta. tẹ́yìn máa wò ó pé sá Abubakar náà lọ́ mọ àwọn eléyìí. látẹ̀kọ́ àti gbogbo òlu. Allahu Akbar. ìwọ gbogbo iye èèyàn bàbá ìmáàmù bẹ́ẹ̀ ni àjọ wà lóde kanjọ ní pẹ̀lú bàbá ìmáàmù Gàmbàrí tó yẹ pé òun ló ṣe rọ́ ìdù. òun ló ṣe rọ́ ìdù. ń pa wá lẹ́rìn tó ń pa wá lẹ́rìn. à ń rẹ́rìn báyìí à ń fẹ́rí sọ́ra wa. à ń fẹ́rí sọ́ra wa nítorí kéè báyọ̀ nínú jẹ́. nígbà tó yá ìmáàmù wa dì mọ́. ìmáàmù wa dì mọ́. ọmọrún tí mo bí lọ́mọ àfìgbà tó kú tán láàyè ọlọ́run wa kápó dùn nínú. Insha Allah ọlọ́run ó dùn yín nú. ọlọ́run ó dùn yín nú. àbá tí àbá àbú bá ń bẹ níbi kan bí program tó máa ní àbá àbú ọwọ́ ni nà mo sì fẹ́ rán sẹ́kàn ní bá lóun bẹ níbi program kan mọ́ pẹ̀lú òkú ọlọ́run
ẹ fún un ṣẹ́jú mẹ́wàá yóò ọ̀pá program tí ni ọ̀pá nínú yóò sì pè mí ibi tó wọ́n tó bá wà nílé tiẹ̀ sáré ẹ̀mí wà lókè yàtọ̀ ẹ bá ń pa apá àbúwá tí bá ń jẹun lọ́wọ́ yóò sì dọ́dọ̀ mú owó yóò máa dọ́jú ọwọ́ òun kí n mọ̀ rí òun tí bá dà ọ̀ ń jẹun ní ọ̀sì sọ́pọ̀ ọ̀ ń jẹun tẹ bá fẹ́ sọ náà ni ẹ mọ́ bàbá ọlọ́run kápá kó dùn ọkápá rẹ̀ yóò sì dùn yín nú yóò dùn yín nú o ó ní tọ́lọ̀ fẹ́ ṣe o ó ní tí olúwa fẹ́ ṣe àwọn ọmọ àmọ́ òun tó fẹ́ tó ṣe tó ṣe àmọ́ òun tó ṣe yìí tó ìtúkù tí ó ṣe fún yín tó ìtúkù tí ó ṣe fún yín lóore ó kúkú mọ̀ ó sì yé ẹnìkan ò sì ní di lọ́wọ́ kó ṣe ṣe ọlọ́run ó dùn yín nú Amina. ìdùnnú tẹ̀yìn náà fọkàn sí yóò tó darí ẹ̀ wá bá yín ó jẹ́ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá tún rántí Abubakar àdúrà dùnnú lẹ́mọ̀ fi ránṣẹ́ sí ìyàwó tó filẹ̀ ìyàwó wà nínú oyún àbíọ́ àfi agbára rẹ̀ bíọ́ àfi títóbi rẹ̀ bíọ́ bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú bá sálámù wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú sálámù bá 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 wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú sálámù kó bí ọmọ tí ọmọ náà máa jẹ́ rẹ̀ mí lẹ́kún fún bàbá kó bí ọmọ tí ọmọ jẹ́ rẹ̀ mí lẹ́kún fún bàbá agbára rẹ̀ ká láti ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run mọ́tà sọ bẹ́ẹ̀ fún wa abẹ́lọ́run afọlájú tóbi rẹ̀ á fi bí ọ gbogbo ẹ̀yin ńláńláńlá bàbá wa ìmáàmù Ológbòmọ̀ṣọ́ àwọn àlùfáà wa Abdulmumin Maja àwọn ustaasu wa oníyọ̀ bàbá wa oníyọ̀ àwọn bàbá wa bàbá wa Suleiman ọ̀rẹ́ bàbá akéwkéwé àwọn bàbá wa àwọn àfáà wa Kasandubu àwọn àfáà wa àti gbogbo ohun tí ń jẹ́ ẹbí àtàrà gbogbo ẹ̀yin ìyá olóríire àṣàdúrà fẹ́yìn náà gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ ó kéré ó tóbi àtẹ̀yìn àtàwa mọ́jọ́ tó ṣẹlẹ̀ sí wa mọ́ èyí tó ṣe fún wa yìí adúpẹ́ rẹ̀ àmọ́ àfẹ́rù rẹ̀ mọ́ àfẹ́bẹ̀ mọ́ mọ́sá sànú wa gbólóhùn kalimatu shahada ẹja ṣe lápapọ̀ wa méjìlá péré lásè. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب ولم أنه لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. ọlọ́run kọ́ wọlé àbí gbọ́dọ̀ ti tó. Abubakar ò lè jẹ́ tán. Abubakar kò lè jẹ́ tán. Gbogbo tí tún jẹ́ òkú ẹnìkan kan wa. Gbogbo àwọn àfáà wa. Látọ̀dọ̀ àfáà àgbà ṣé wọn álímì. Ó fi kárí gbogbo iye wọn bá ṣe pọ̀ tó nì. Bàbá àgbà alájí àgbà. Bàbá àgbà ṣé Adam.
bàbá àgbàlagbàjì, bàbá àgbàgbàgbọ́mà, bàbá àgbàsẹ́wò sàláàtì, bàbá àgbà Ológbòmọ̀ṣọ́, alimiskin, ó fi kárí gbogbo yé wọn. Báwa pẹ́ládà ìkárí wọn, wá wọlé àwọn gbogbo tá a tọrọ níyà yín, mọ́sàjọ́ sẹ́. Allahumma salli ala sayyidina Muhammadil sabiqil khaliqin wa rahmatul lil alamin ala Muhammad بالخلقين ومن بقي ومن سعيد منه ومن شقي الصلاة تستغرق الهد وتهيت بالعد صلاة لا غاية لها ولا منتهى ولا قضاء صلاة دائمة بدوامك ولا وسلم تسليما مثل ذلك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. على النبي الكريم.